One of the reasons why many of us are unthankful is because of forgetfulness. Ìdí tí àwọn mìíràn fi mọ̀re nítorí pé a máa ń gbàgbé. One of the reasons why many of us are unthankful. Ìdí tí àwọn fi mọ̀re. It's because we are always forgetful. Nítorí pé a máa ń gbàgbé. Of what he has done for us. Àwọn nǹkan tó ti ṣe fún wa. Human beings. Ẹ̀dá ènìyàn. Have a tendency or propensity to forget. Ẹ̀dá máa ń gbàgbé oore ni. To forget God. Wọ́n lè gbàgbé Olúwa. Wọ́n sì lè gbàgbé oore tí ó ṣe. But I appeal to you this hour. Ṣùgbọ́n mo lọ lóòrọ̀ yìí. That you should not have that tendency. Má ní ọkàn náà. To forget God. Láti gbàgbé Olúwa. And to forget his deeds. Tàbí àwọn iṣẹ́ rẹ̀. He's done so much. Ó ti ṣe púpọ̀. If we appreciate him. Tí a bá dúpẹ́ fún. What he's done. Fún àwọn tó ti ṣe. He will do more. Yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. He will do more. Yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún wa. The children of Israel while in Egypt. Àwọn ọmọ Ísíráélì nígbà tí wọ́n wà ní Egypt. They saw great things. Wọ́n rí ohun rere. Signs and wonders. Àwọn iṣẹ́ àmì àti ìyanu. Àwọn iṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀. When they move. Ṣùgbọ́n ìgbà tí wọ́n jáde. To the wilderness. Tí wọ́n lọ sínú àjíjù. And we challenge. Tí àìmọ̀ṣe àwọn ọmọ ṣe dojúkọ wọn. Instead of them to remember. Pàtó yẹ kó wọ́n rántí. God did for them. Gbogbo tó ti wá ṣe fún wọn. They forgot. Wọ́n gbàgbé. So they were thankful. Wọ́n jẹ́ aláìmọ. The Bible tells us. Ibẹ̀ ni ìwé fún wa pé. Ẹsẹ̀ kan lórúkọ. O sì fẹ̀sù wà. Orí Dábìlì ẹsẹ̀ kẹfà lé lọ́gọ́rùn-ún orí kan lórúkọ. They forgot God. Wọ́n gbàgbé ìlú. Their savior. We had done great things in Egypt. They forgot their God. Wọ́n gbàgbé Olúwa wọn. They did not remember God at all. Wọ́n rántí Olúwa rárá. Because they were confronted. Nítorí pé àdójúkọ wọ́n rí ìdójúkọ. Are you hearing me? Sure. That should not be the right attitude. No, not at all. Always lay into heart. Man, if you suck on it, to give him praise. That's man, if you're perfect. Remember all that is done for you. Man, don't you go to the shape for remember. Man, don't you go to the shape. And easiest way to do that is to document it. Bó ṣe lè láti ṣe ni kí o kọ sílẹ̀. Write it down. Kọ sílẹ̀. Write it down. Kọ sílẹ̀. Have a book of testimony. Ní ìwé ẹ̀rí. A diary of testimony. Ní ìwé ẹ̀rí. Instead of having diary of evil that people have done to you. Oh yeah. Kàkà pé o ní ìwé burúkú tí mo máa ń kọ. Bàbá wa ní kò ṣọ̀rọ̀ ẹ̀rí. Yes, sir. Ojú ọ̀rẹ́ mi. People have died. Àwọn èèyàn kan wà wọ́n ní ìwé. All that they are writing in that diary. Gbogbo nǹkan tó sì kọ sínú ìwé má gbàgbé yìí. Is the evil people have done. Ó ní àwọn olùkọ́ ibi tí àwọn èèyàn ti ṣe fún wọn. He did me this. Ó ṣe báyìí sí mi. I asked for this money in the future. Ó béèrè owó ìlọ́wọ́ ẹ̀kú fún mi. He slapped me. Ó gbá mi ní ó gbá mi létí. He washed my nose. Ó gbá mi lẹ́sẹ̀ ní mú. And gbogbo ibi tó ti ṣe sí olùkọ́ kọ sílẹ̀. They don't want to forget. Wọ́n fẹ́ gbàgbé. That's why they document. Olúfà tó fi kọ sílẹ̀. So imagine that you are documenting what God has done for us. Kí a máa wò tá a bá kọ tó ló wá ṣe sílẹ̀. You don't have an appreciative heart. Ṣé o lè ní ọkàn ìmoore ni? Ṣé o lè ní ọkàn ìmoore? Are you aware that the Bible is a compendium of all that God has done? Ṣé ẹ̀rọ ìmọ̀ ìmọ̀lì ó kún fún gbogbo tó ló wá ti ṣe? Signs and wonders, miracles. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ ara. Hallelujah. Kí a lè ní ọ. I pray for you this morning. Àbá gbàgbé àfọwọ́ lówùrọ̀ yìí. That the Lord God Almighty. Ìpè Ọlọ́run ọba. Will bless you beyond measure. Yóò kún fún ọjọ́ bó ti rí lò lọ. As you have the attitude of appreciating him. Láti máa yìn in. In the precious name of Jesus. Lórúkọ láti Jésù. God bless you real. Olúwa yóò kún fún ọ. In Jesus' precious name. Lórúkọ láti Jésù. Amen.